A wà níbi tí màmá wa Shola Kogbodoku aláṣẹ Larry Trust Foundation níbi tí wọ́n ti fẹ́ ṣe Christmas pẹ̀lú àwọn Remo blind ìyẹn ní ìlú Sagamu ní Fakoya Street. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò. Ẹ káàárọ̀ ma, ẹ káàárọ̀ sà o. Program náà ti fẹ́ bẹ̀rẹ̀ báyìí. Orúkọ tèmi ni Rabiu sọ. Mo fẹ́ introduce àwọn tí wọ́n fẹ́ ṣe ètò tí àwọn akúlé yìí. Orúkọ iléeṣẹ́ wọn ni Laricare Trust Foundation. Iléeṣẹ́